This morning, Lord Jesus, bless us by your word. Let there be healing and deliverance. Let there be testimonies and causing us back. In Jesus' name. Let us clap for Jesus. Nítorí pé àwa jẹ́ ajagun fún Jésù. Praise the Lord. Hallelujah. I take my reading today from John chapter 5. A ó máa mú ẹ̀kọ́ kíkà wa lónìí láti inú ìwé Jòhánù orí karùn-ún. I want to show you one small boy here. For you to know that this life, come here. Some years ago, Níbi ọdún bíi díẹ̀ sẹ́yìn, I picked this boy's mother from Makala here. mo mú ìyá tí ó bí ọ̀dọ́mọdékùnrin yìí ní ìlú Akálà níbí. And we took her to West Spring. A sì wá mú lọ sí ilẹ̀ ìpàgọ́ àtúnṣe tí a dárúkọ yìí. And this boy was very small. Ọmọ náà kéré jọjọ ní ìgbà náà. So we had to arrange for this boy to go into heritage home. A wá nílò láti fi sí ojúṣe pé a rí i pé ọmọ yìí pàápàá ó wà níbi tí a ti ń tọ́jú rẹ̀. Heritage home is owned by Pastor Ifua. Ibi ilé àtúnṣe tí a dárúkọ yìí ó jẹ́ ibi tí ó jẹ́ ti olùṣọ́ àgùntàn wa kan. It's a standard orphanage and school. Ó sì jẹ́ ibi tí a ti ń tọ́jú àwọn ọmọ aláìníyá àti bàbá tí a sì mú wọn kẹ́kọ̀ọ́. After like a month, Lẹ́yìn bí oṣù kan, I went to visit this boy. mo padà lọ wo ọ̀dọ́mọdékùnrin yìí. He has changed completely. Mo rí i pé àyípadà rere ńlá ti dé bá ayé rẹ̀. He was speaking good English. Ó ti bẹ̀rẹ̀ sí í fọ èdè Gẹ̀ẹ́sì ní pẹrẹu. All their classrooms air conditioned. Gbogbo ibi tí ilé ìkẹ́kọ̀ọ́ wọn òun ni a fi ẹ̀rọ amúlétutù dáradára sí. All their buses air conditioned. Gbogbo àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n wọ̀ pàápàá ni ẹ̀rọ amúlétutù ń bẹ níbẹ̀. At least in Heritage Home, 4 of their board members are governors. Nínú ilé àtúnṣe tí a ti ń tọ́jú àwọn ọmọ aláìníyàá tí a dárúkọ yìí, àwọn mẹ́ta ni wọ́n ti di olórí ìjọba ìpínlẹ̀ kan tàbí òmíràn. This boy's story can just be my message today. Ọ̀rọ̀ ọ̀dọ́mọdé yìí ó lè jẹ́ ohun tí bàbá wa sọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. So how come this boy is back in Akala? Báwo ni ó tún ṣe wá di pé ọmọ yìí ó di ẹni tí ó padà sínú Akálà? Where is the mother? Níbo ni ìyá rẹ̀ wà? Where is the father? Níbo ni bàbá rẹ̀ wà? Because a few years later, I took his father into House of Joy. Lẹ́yìn bí ọdún díẹ̀, mo mú bàbá rẹ̀ pàápàá lọ sí ilẹ̀ àtúnṣe ayọ̀. This boy will now have to fight for his life. Ọmọdékùnrin yìí yóò bẹ̀rẹ̀ sí ní máa tiraka àti jàdú ayé rẹ̀ báyìí. Because 3 months after, Nítorí pé lẹ́yìn bí oṣù mẹ́ta, the mother fought in West Spring. ìyá rẹ̀ ó bá wọn jà gidigidi ní ilẹ̀ àtúnṣe. She said she's going. Ó ní òun lọ. And as she came out, Bí ó sì ti wá jáde, she went to Heritage Home's gates ó lọ sí ibi tí a ti ń tọ́jú ọ̀dọ́mọdékùnrin and yìí. started banging the gate, Ó sì bẹ̀rẹ̀ sí lu ilẹ̀kùn wọn gbìgbìgbì. shouting Bẹ̀rẹ̀ sí pa ariwo that we want to use her child for ritual. pé wọ́n fẹ́ lo ọmọdékùnrin òun láti fi ṣe owó tàbí òògùn burúkú kan ni. The crowd gathered.
àwọn ènìyàn wá péjọ. But she forgot ṣùgbọ́n ó ti gbàgbé. that for us to collect this child from her, pé láti lè ti gba ọmọdékùnrin yìí lọ́wọ́ rẹ̀. we had to come to Mushin police station. a nílò láti wá sí àgọ́ ọlọ́pàá èyí tí ó súnmọ́ agbègbè yìí. They took us photographs wọ́n ya àwòrán ọmọkùnrin náà. as we are collecting the child from the bí mother, a ti ń gba ọ̀dọ́mọdé yìí lọ́wọ́ rẹ̀. and took us photographs wọ́n sì ya àwòrán fún àwa pàápàá. as we are handing him over. bí a ti mú un. The same thing happened, èyí kan náà ni ó ṣẹlẹ̀. but we had to give him back. nígbà tí a fẹ́ dá a padà fún un. But today I just saw the boy here, ṣùgbọ́n lónìí mo wá rí ọ̀dọ́mọkùnrin kékeré yìí níbí. and my mind flashed back. ọkàn mi wá padà lọ sídìí àwọn ìwà tí ìyá rẹ̀ hù. Heritage Home is still there. ibi tí a dárúkọ tí a ti ń tọ́jú àwọn ọmọ aláìníyá yìí ó sì ń bẹ níbẹ̀ o. The children are still there. àwọn ọmọ tí a kó síbẹ̀ wọ́n ń gbèrú sí i. He's even supposed to be, he's not supposed to be there because he has mothers. kò yẹ kí ó wà níbẹ̀ fún wọn àkọ́kọ́ nítorí pé ó sì ní ìyá láyé. But it's because of the connection we have with them. ṣùgbọ́n nítorí pé àwọn àjọṣepọ̀ tí ń bẹ láàrin àwa àti ilẹ̀ ìyípadà náà. I am wondering what kind of school is he in now? lónìí mo wá béèrè nínú ọkàn ara mi pé ilé ẹ̀kọ́ wo ni ó wá ń lọ báyìí gan-an. Okay, even if he's in school, why is he at home by this time? tí ó bá tilẹ̀ ń bẹ nílé ẹ̀kọ́ ṣé ó yẹ kí ó wà nílé ní àkókò He yìí. should be in school now. ó yẹ kí ó wà nílé akẹ́kọ̀ọ́ ilé ìkẹ́kọ̀ọ́ rẹ̀ báyìí. That's a lesson for every one of us. èyí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa níbí. There are times God might want to help somebody, pé fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà àbí ìgbà kan Ọlọ́run lè fẹ́ ran ènìyàn lọ́wọ́. but many people don't want God to help them. ṣùgbọ́n àwọn ènìyàn fúnra wọn ò fẹ́ kí Ọlọ́run ràn àwọn lọ́wọ́. God opened door for them, say, come in. Ọlọ́run ṣí ilẹ̀kùn sílẹ̀ fún wọn ó ní ó yá ẹ wọlé wá. Some will not even near the door. ọ̀pọ̀lọpọ̀ kò tilẹ̀ ní súnmọ́ ẹnu ọ̀nà rárá. Some will get to the door, peep and go back. àwọn kan yóò dé ẹnu ọ̀nà wọn ó yọjú wọn ó sì sá padà. Some will get to the door, enter and stay for 2-3 days and come out and go back. àwọn kan yóò wọ inú ilé wá fún bí ọjọ́ méjì àbí mẹ́ta wọn ó sì tún sá padà sínú ẹbí My wọn. prayer for you today is that you will not say no to God. àdúrà mi fún ọ lónìí ni pé ìwọ ò ní ṣe rárá fún Ọlọ́run. Because anybody that says yes to God, nítorí gbogbo ẹni tí ó bá gbà fún Ọlọ́run tí ó ní ó yá God changes their story. Ọlọ́run á máa yí ìtàn wọn padà. Anyone here today that will say yes to God, ẹnikẹ́ni tí ó bá wá ṣetán láti gbà fún Ọlọ́run níbí lónìí. I promise you that God will change your story. mo fi dá ọ lójú pé Ọlọ́run yóò yí ìtàn ayé rẹ If you padà. believe, shout hallelujah. tí o bá ní ìgbàgbọ́ kí hallelujah tí ó lárinrin. I don't want to read too much because in the story of John chapter 5, mi ò fẹ́ kí àkàròyé wa lónìí kí ó pọ̀ jù mo kàn fẹ́ kà ṣókí fún wa ni. I'll just tell you the story. wọ́n kàn sọ ohun tí ìtàn yìí sọ fún wa ni. The Bible says one day, Bíbélì sọ pé ní ọjọ́ kan Jesus came to a place. Jésù wá sí ibì kan. In that place, there was a pool they called the pool of Bethesda. ní agbègbè yìí omi ìṣọ̀kan wá bẹ níbẹ̀ yìí tí à ń pè ní odò Bethesda. And they said in this pool, a sì wá kọ́ pé nínú odò yìí or around this pool, àbí ní àyíká àti agbègbè omi that yìí. plenty people are gathered there. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àti onírúurú ènìyàn ni ó máa ń kóra wọn pọ̀ jọ̀pọ̀jọpọ̀ síbẹ̀. But all these people, ṣùgbọ́n gbogbo àwọn ènìyàn yìí they all had problems. gbogbo wọn ni wọ́n ní ìṣòro kan. The blind was there, afọ́jú ń bẹ níbẹ̀. the deaf was there, adití ń bẹ ní agbègbè the yìí. dumb was there, bẹ́ẹ̀ ni ẹni tí kò lè sọ̀rọ̀ ń bẹ the níbẹ̀. lame was there. arọ pàápàá ń bẹ níbẹ̀. And as I'm saying this now, bí mo ti wá ń sọ èyí báyìí. I thank God that there is no blind man here. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí afọ́jú láàrin wa. I thank God that you can hear. pé ó lè gbọ́. I thank God you can walk. ó sì lè rìn. But in our case, ṣùgbọ́n nínú àwọn ipò tàbí àwọn ibi tí ayé wa wà. we are talking about spiritual blindness. à ń sọ nípa ìfọ́jú ti ẹ̀mí. We are talking about spiritual deafness. à ń sọ nípa ti ìdítí nínú ẹ̀mí. We are talking about the dumbness that, when you are very poor and you are suffering, you are like a dumb man. à ń sọ nípa ìdòdì nínú ẹ̀mí tí ó túmọ̀ sí pé tí o bá lówó lọ́wọ́ tàbí àìlera kan dà ọ́ láàmú ìjẹ́ pé o ti dòdì I nínú want you to ẹ̀mí. know that this morning, mo sì fẹ́ kí o wá mọ̀ láàárọ̀ yìí. the same way Jesus went into that place that day, gẹ́gẹ́ bí Jésù ti lọ ní ọjọ́ yìí sí ibi tí a dárúkọ yìí. Jesus has come here today. Jésù ti wá síbí lónìí.
is here for you and is here for me. Ó sì wá síbí nítorí tìrẹ àti nítorí tèmi. Anybody that believe enough to say, okay, I know Jesus is here, I want to touch him. Ẹnikẹ́ni tí ó bá wá gbàgbọ́ tí ó sọ pé mo mọ̀ pé Jésù ń bẹ níbí mo sì fọwọ́ kan ìgbé aṣọ rẹ̀. That person will see the wonders of God. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni yóò rí ìgbàlà àti ohun rere Ọlọ́run. Let that person shout hallelujah, let me hear. Hallelujah tó lárinrin. The Bible says when Jesus entered the place, Bíbélì wa sọ pé nígbà tí Jésù wọ agbègbè yìí lọ, and he saw the people, ó rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. that among all the people, Ṣùgbọ́n láàárín gbogbo àwọn ènìyàn wọ̀nyí, that he went to one man. ó wá lọ bá arákùnrin kan. If you are that person that Jesus is coming to today, let me hear the loudest hallelujah. Ó wá bá lónìí kígbe hallelujah tó lárinrin. He left everybody. Ó wá fi gbogbo ènìyàn sílẹ̀. He went to this one man. Ó wá lọ bá arákùnrin kan yìí. The Bible says, Bíbélì wa sọ pé this man has been there arákùnrin yìí ti ń bẹ níbẹ̀ for so many years. fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. For so many years. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Jesus went to meet him. Ọlọ́run wa lọ, Jésù lọ And bá. Jesus asked him a simple question. Jésù wá béèrè ìbéèrè kékeré kan lọ́wọ́ rẹ̀. Oga, what would you like me to do for you? Ó ní arákùnrin kí ni o fẹ́ kí a ṣe fún ọ gan-an? Oh my God. Ó wá bẹ̀rẹ̀ sí í ṣe àròyé. The man started to tell stories. Ó bẹ̀rẹ̀ sí í ṣe àròyé. He started to complain. Ó bẹ̀rẹ̀ sí ní máa fi sùn. He said, look, Ó ní ẹ wò ó. I've been here since I was born. Èmi ti wà níbí láti ìgbà ìbí. I don't have any father Mi ò ní bàbá. or mother Mi ò ní ìyá. or brother Kò sí ẹ̀gbọ́n. or sister Tàbí arákùnrin ẹ̀gbọ́nbìnrin tàbí ẹ̀gbọ́nkùnrin. or auntie Tàbí àwọn or àbúrò ìyá. nephew or niece or cousin. Àbí àwọn I alábàágbé. don't even have friends. Mi ò tilẹ̀ ní ọ̀rẹ́. I don't have anybody Mi ò ní ẹnikẹ́ni to help me. láti ràn mí lọ́wọ́. He said, Mr. Jesus, Ó ní Jésù ọ̀gbẹ́ni Jésù. you see this water here? Ṣé orí omi tí ń bẹ níbí yìí? Anytime, Ní gbogbo ìgbà, once in a year, ní ẹ̀ẹ̀kan lọ́dún, an angel of God nígbà tí áńgẹ́lì Ọlọ́run comes to disturb this water. tí ó bá wá ṣe ìrúbọ̀ omi yìí. And the first person among all of us Ẹni àkọ́kọ́ nínú gbogbo wa níbí that enters into the tí water ó bá kó sínú rẹ̀, will receive his healing. òun ni yóò rí ìwòsàn. And many of the people that have received healing, Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti rí ìwòsàn yìí. some of them is their father that quickly threw them inside the water. Àwọn kan nínú wọn bàbá wọn ni ó sáré gbé wọn jù sínú ìrù Some of them is their mother. Àwọn kan ìyá wọn ni. Some of them is their uncle. Àwọn kan àwọn àbúrò bàbá ni. Some of them is their auntie. Àwọn kan bóyá bí àbúrò ìyá lóbìnrin àbí ní ọkùnrin. But like I've told you, Ṣùgbọ́n bí èmi ti sọ fún ọ, me, I don't have mi anybody. ò ní ẹnikẹ́ni. That's why I've been like this for more than 30 Tí something mo fi years. wà níbí fún ọdún méjìdínlógójì. Today, Lónìí, there's anybody here tí a bá rí ẹnikẹ́ni that says I have nobody to help me. èyí tí ó sọ pé èmi ò ní olùrànlọ́wọ́. Jesus is coming to help you. Jésù wà níbí láti ràn mí lọ́wọ́. When Jesus just heard him telling story, Nígbà tí Jésù wá gbọ́ tí ó bẹ̀rẹ̀ sí ṣe àròyé, he said, my friend, keep quiet. ó ní dákẹ́, Pick your bed and start to walk. gbé àkéte rẹ kí o sì bẹ̀rẹ̀ sí rìn. And the Bible says immediately, Bíbélì sì sọ pé lọ́gán, the man picked his bed. arákùnrin náà gbé àkéte rẹ̀. The bed he has been lying down for 30 something years. Ibùsùn tí ó ti sùn lé lórí fún bí ọdún The méjìdínlógún. man that have never walked, Ẹni tí kò rìn rèé. he met with Jesus. Ó ṣe alábàápàdé Jésù. And Jesus told him, pick your bed and walk. Jésù sì wá sọ fún pé gbé àkéte àti ibùsùn rẹ kí o bẹ̀rẹ̀ sí And rìn. he picked the bed Ó sì gbé ibùsùn rẹ̀. and he started Ó walking. sì bẹ̀rẹ̀ sí rìn. Somebody shout Bí hallelujah. ẹ̀gbọ́n yóò ṣe àlejò àtúntà. Some of you now, Ọ̀pọ̀lọpọ̀ nínú yín níbí. you are saying it's not possible now. Ẹ̀ ń sọ pé kò ṣeé ṣe. This man telling me Ṣé ó sọ fún mi that if I just say Jesus, pick me now, pé tí n bá sọ pé Jésù gbà mí báyìí, my jonesing will stop. pé ìṣiwèrè nínú ìmúkúmù mi yóò dáwọ́ dúró? Money will just enter my pocket. Owó yóò sáré wọnú àpò mi wá. Oga Steve come. Arákùnrin wa ẹ máa bọ̀ níbí. The same way I'm preaching to you this morning, Gẹ́gẹ́ bí mo ti ń ṣe ìwàásù fún ọ láàárọ̀ yìí, and you are sitting there, tí o sì jókòó síbẹ̀. that is how I have been preaching here. Bẹ́ẹ̀ ni mo ṣe máa ń wàásù And this man títí tí arákùnrin wa yìí used to sit down here.
ó máa ń jókòó ní ọwọ́ àlàáfíà mi báyìí. He was spiritually blind then. Ní ìgbà náà òun náà ti fọ́jú nínú ẹ̀mí. If you tell him stop smoking drug, tí o bá sọ fún un pé jáwọ́ nínú ìmúkúmù rẹ. they will say, Pastor, forget drug. Yóò sọ fún ọ pé olùṣọ́àgùntàn ẹ gbàgbé ọ̀rọ̀ ìmúkúmù mi. Give me work, give me work. Ẹ fún mi ní iṣẹ́. Can a blind man walk? Báwo ni afọ́jú yóò ti máa And ṣiṣẹ́? I will tell him, say, no, you have to see first. Wọ́n á máa sọ fún un pé o nílò láti rìnà. Look at him today. Ẹ wò ó lónìí. I think if people see me and him on the road, they will call him pastor and call me area boy. Mo rò pé tí àwọn ènìyàn bá tilẹ̀ pàdé èmi àti ẹ̀ lójú ọ̀nà, wọ́n ó pè ní olùṣọ́àgùntàn, wọ́n ó sì pè mí ní ọmọ ọ̀tá. He's wearing white shirt and tie. Nítorí pé òun wọ aṣọ àwọ̀dé tí ó dára, ó sì lo okùn See, I pẹ̀lẹ́pẹ̀lẹ́. carry shampoo for neck. Ẹ wo èmi mo gbé I wear combatant, Timberland. mo sì wọ The police not there, they will let him go to handcuff me. bí ọlọ́pàá bá tilẹ̀ bẹ̀ sí kó àwọn ènìyàn báyìí, wọ́n kọ́kọ́ kó èmi, wọ́n sì fi òun sílẹ̀ fún One wa. day in his life, one day in his Ní life. ọjọ́ kan nínú ìgbé ayé Which year was rẹ̀, that again? 2011. ní ọdún bíi méjì sẹ́yìn tí a ẹgbẹ̀rún ọdún méjì àti mọ́kànlá tí a dárúkọ He yìí, heard this message again. òun náà tún àwọn ọ̀rọ̀ ìwàásù yìí gbọ́. And he said, Pastor Keji, Ó sì wá sọ pé olùṣọ́ àgùntàn, I want to follow this Jesus. mo fẹ́ tẹ̀lé Jésù yìí. And he's still following Jesus. Ó sì ń tẹ̀lé lọ. Come on, let us clap for Jesus. That is exactly what Jesus wants to do for you. Èyí jẹ́ ohun tí Jésù fẹ́ ṣe tí ó sì ti pinnu láti ṣe fún ọ. You can buy it. Ẹ lè lọ jókòó. Chairman. These are my chairmen in House of God. Àlájì oníṣẹ́ máa How many of you know Alaji? Alaji, not Alaji by name, but he went to Maka. Ẹ̀yin mélòó ni ẹ mọ ọ̀gbẹ́ni tó dúró yìí? Kì í ṣe ìnagijẹ lásán, ó tilẹ̀ lọ sí ìlú Mẹ́kà. And he carried drug from Pakistan everywhere. He has tattoo inside his hand. A sì máa gbé òògùn olóró láti Pàkí wá sí Mẹ́kà àti sí gbogbo agbègbè àyíká. Police come again now. Tí ọlọ́pàá bá dé báyìí, They will let him go. wọ́n ó jẹ́ kí ó máa lọ. His shirt is well ironed, Ẹ wo bí ẹ̀ṣọ́ àwọ̀lé rẹ̀ ti ń wò dáradára. casually dressed. Ó sì wá ṣe é wò lójú dáradára. Me, I am dressed like area boy. Ẹ wo èmi bí mo ti múra bí àwọn ọmọ ìta. Many people on this side, they look like me as I'm here. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní ọwọ́ àlàáfíà mi yìí ni à ń wò bí èmi náà ti rí. What year was that? Ọdún wo ni? 2006. Láti ọdún bíi méje sẹ́yìn. We have plans to have House of Joy. A tilẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń gbìyànjú láti kọ́ ilé àtúnṣe ayọ̀. We didn't know that House of Joy will stand. A ò tilẹ̀ mọ̀ pé ilé àtúnṣe ayọ̀ yìí This yóò man wà. said to me and Pastor Shola, I am tired of drugs. Arákùnrin yìí sọ fún èmi àti olùdarí wa àgbà. Ó ní 2006. súnmi ìmúkùmù ìtì súnmi. Since we do not have a rehabilitation center, Nígbà tí náà a ò tilẹ̀ tí ì ní ilé àtúnṣe. I had a friend in Ekpe, Mo Pastor ní Happy. ọ̀rẹ́ kan ní ìlú Ẹ̀pẹ́ tí à ń pè ní Ayọ̀. That was where he went. Ibẹ̀ ni a mú un lọ. Formerly Alhaji Yinka Alimi. Ní ìgbà kan rí a ó máa pè ní Alhaji Ọláyínká Límì With gold teeth. pẹ̀lú eyín mẹ́kà tí ó ń ṣáná. Now Pastor Yinka Alimi. Olùṣọ́ àgùntàn Ọláyínká Límì. Before he came here, Kí ó tó wá síbí láàárọ̀ yìí, there is a fellowship he oversees. àwọn ìpéjọpọ̀ kan wà tí ó ń ṣe olùdarí rẹ̀. I saw him when he was ministering to them before I came here. Mo rí i nígbà tí ó wàásù fún wọn nígbà kí n tó máa bọ̀. Pastor Olayinka Alimi without gold teeth. Ó ti di olùṣọ́ àgùntàn Ọláyínká Límì tí ó ti di mẹ́kà wọ́n. Àwọn èyí tí mo fi wọ̀nyí wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú àkàlà yìí. Emmanuel, Arákùnrin
arákùnrin Emmanueli. The fine boy of House of Joy. Ẹni tó ní ìdáradára jù nínú ìyàtúnṣe ayọ̀. He was a cultist in University of Calabar. Èyí jẹ́ àwọn ọmọ tó wà nínú ẹgbẹ́ òkùnkùn ní ilé ẹ̀kọ́ gíga tí a dárúkọ yìí. He had the same anointing with me. You know the anointing? Òun náà ti ní ìfàmì òróró yàn bí ti tòmí bí ẹ ti wò ó nìyí. He has killed like me before. Ó ti pa ènìyàn rí bí tòmí ní ìgbà kan rí. All the way from Shita. You know Shita? A mú un láti ìlú Shita ní Sùúrùlérè. Na there himself dey blow in pipe. Ibẹ̀ ni òun náà ti máa ń ra gbogbo rẹ̀ lódóródó tí a máa mu oògùn olóró àti gbó kárakára. I did not go and meet him there. Mi ò fi ẹsẹ̀ mi rìn lọ bá a ní ìlú Shita o. One day he used his ear to hear Ó kàn tilẹ̀ gbọ́ ní ọjọ́ kan ni that we are doing interview. pé à ń ṣe ìbéèrè àti àyẹ̀wò fún àwọn And he ènìyàn. back all his own gbongbo. Ó wá kó gbogbo ìmúkúmu àti àwòrán You rẹ̀. know joking gbongbo black nylon mausoleum. Ẹ mọ ohun tí à ń sọ yìí pé ó gbọ́dọ̀ wà nínú ẹrù rẹ̀. And brown handkerchief supposed to be white. When he take things well. And he came to meet with Jesus. Aṣọ ìnujú rẹ̀ pàápàá ó ti ń tọrọ ó ń ṣàyọ́ ètò oko wa bá Jésù. Formerly Emmanuel Odes. À ń pè ní orúkọ tí a dá yìí ní ìgbà kan. Now Pastor Emmanuel Odes. Ṣùgbọ́n báyìí ó ti di olùṣọ́ àgùntàn Emmanueli Edesi. Warming up to go back into the university. Ó ti ń ṣe pápá láti padà sí ilé ẹ̀kọ́ fárí. But you have a price to pay. Ṣùgbọ́n o ní àwọn iyebíye kan tí o ní láti san. I did not tie rope on his neck and drag him. Mi ò so okùn mọ́ ọrùn alàgbà wa láti wọ́ ọ lọ sí ilẹ̀ ìpàgọ́ I did àgbọ̀. not tie rope on his neck and drag Mi him. ò so okùn mọ́ Ọlọ́run láti fà á tipátipá. By themselves they said I am tired. Láti inú ọkàn wọn, wọ́n pinnu wọ́n sì sọ pé ó ti sú àwọn ó tó gẹ́. The first time this man came, we did not take him. Ní ìgbà àkọ́kọ́ tí ó kọ́kọ́ wá fún àyẹ̀wò àti ìbéèrè a ò gbà á wọlé. He was not happy at all. Inú rẹ̀ kò dùn rárá. So don't worry. Mo ní ìwọ má yọnu. The second time we took him. Ní ìgbà kejì a gbà á. After 2 months, Lẹ́yìn oṣù méjì. one morning, Ní àárọ̀ ọjọ́ kan. the man said I dey go. Ó I sọ don't do pé again. I don't do oṣù again. sún mi mi ò ṣe mọ́ ẹ jẹ́ kí n máa lọ. Everybody begged me, say na lie I dey go. Gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí ibẹ̀ ó ní irọ́ o mi ò gbà o ẹ ṣàjẹ́ máa lọ. When I came to the office, I said call him for me. Nígbà tí mo wá dé ibi tí mo ti ń gba àlejò mo wá ní kí wọ́n pè wá kó di kó wá rí mi. I was talking to him. Nígbà tí mò ń bá a sọ̀rọ̀ He said he's going. ó wí pé òun lọ. I looked at him. Mo wo ojú rẹ̀ I started crying. mo sì bẹ̀rẹ̀ sí sọkún. And I kneeled down for him. Mo wá kúnlẹ̀ fún un. And he quickly kneeled down for me. Òun náà wá kúnlẹ̀ fún mi. Say, Pastor, I will not go. Ó ní olùṣọ́ àgùntàn òun ò ní lọ mọ́. And he stayed. If you want anything concerning electrical electronics, call him. Tí o bá fẹ́ kí wọ́n bá ọ ṣe gbogbo tí ó ní ṣe pẹ̀lú iná nínú ilé rẹ̀ kó fi hàn wọ́n wà bá ọ ṣe. He's chopping. Ó sì jẹun tí ó dára. If he was still smoking, Tí o bá sì mu ìmúkúmu, he will not know where his tester is. o ò tilẹ̀ lè mọ ibi tí òun ṣàfi yẹ iná wò níbi tí ó wà. He no go know where tester O dey. ò lè mọ ibi tí òun tí a fi ń yẹ iná wò níbi tí ó And wà. once when you tell him, hey, can't do light, Tí a bá tilẹ̀ pé kí ó wá ṣe iná, he go leave tester for ground. yóò fi ohun tí a fi ń tún iná ṣe sílẹ̀. Go carry finger. You know the zero again. Yóò wá mú ìka rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí fi kan iná. Somebody say, Jesus, help me now. Ẹnì kan tí ó sọ pé Jésù ràn mí lọ́wọ́. Because it's Jesus that helped them. Nítorí Jésù ni ó ran àwọn arákùnrin wọ̀nyí lọ́wọ́. It's not man that helped them at all. Kì í ṣe ènìyàn ni ó ràn wọ́n lọ́wọ́ o. Today, Lónìí, you have the opportunity. ìwọ náà ní àǹfààní. The man pick his bed. Arákùnrin yìí ó gbé àkèké
rẹ̀. And he started walking. Ó sì bẹ̀rẹ̀ sí í rìn. And he went home. Ó padà sílé. A few days later, Lẹ́yìn bí ọjọ́ bíi mélòó kan, Jesus saw the man in the temple. Jésù wá rí i nínú ilé ìjọsìn. The man waka come church. Ó bẹ̀rẹ̀ sí í rìn He fandafanda. did not waka go to Akala again. Kò padà sí inú èébì rẹ̀ He mọ́. was delivered. Àti tú u sílẹ̀. He know that he belonged to the temple. Ó mọ̀ pé ilé ìjọsìn ni òun gbọ́dọ̀ máa darapọ̀ mọ́. When Jesus saw him, Akálà mọ́. when Jesus saw him, Nígbà tí Jésù wá rí i, Jesus said, "Hey, Mr. Man, Jésù wípé arákùnrin, see how God has changed your life." wo bí Ọlọ́run ti ṣe ayé rẹ̀ dáradára. He said, "Don't sin again, no. Ó ní má padà sínú ẹ̀ṣẹ̀ rẹ So mọ́. that something worse will not happen to Kí you." ohun tí ó burú ju tẹ́lẹ̀ lọ rí kí ó má bàa ṣẹlẹ̀ sí ọ. I'm praying for somebody here today. Mò ń gbàdúrà fún ẹnìkan níbí lónìí. By the time Jesus deliver you, Ní ìgbà tí Jésù bá tú ọ sílẹ̀ tán, He will keep you so that you not go back to your home. yóò pa ọmọ tó bẹ́ẹ̀ gẹ́ tí òfin ní padà sínú èyí. How many of you believe the thing that Jesus did for that man in the Bible? Mélòó nínú yín ni ó ní ìgbàgbọ́ nínú ohun tí Jésù ṣe fún arákùnrin yìí? The thing that Jesus did for Steve, Alimi, and Emmanuel. Ohun tí Jésù ṣe fún There are many others here until another time again. àwọn kan bẹ níbí tó tún sì di ìgbà mìíràn. That when I see them, I'm happy that we thank God. Jesus have power. Ní ìgbàkigbà tí bá rí wọn inú mi á máa dùn pé Jésù ṣe tí o tú wọn sílẹ̀. Just as there are many that when I see them, I say, are these people trying to tell me that Jesus also have power? Bákan náà ni pé àwọn kan wà tó jẹ́ nígbàkigbà tí bá rí wọn inú mi yóò bàjẹ́ pé ṣé Jésù kò lè tú ènìyàn sílẹ̀ mọ́ ni àbí báwo ni ayé àwọn wọ̀nyí ṣe rí báyìí? God pick you, clean you up, finish. Ọlọ́run mú ọ, ó ṣe ọ́, ó mú ọ rẹwà dáradára. After you look yourself for mirror, Nígbà tí o wá wora rẹ nínú ẹ̀rọ jígí, you vomit when you leave over 1 year. èébì tí o ti kọ̀ sílẹ̀ fún bí ọdún kan sẹ́yìn o tún wá padà sínú rẹ̀. This morning, Láàárọ̀ yìí, how many of you believe that God can write your story like Ali Street? mélòó nínú wa ni ó nígbàgbọ́ pé Ọlọ́run lè tún ìtàn ayé òun kọ gẹ́gẹ́ bí àwọn ọ̀gbẹ́ni tí a ṣàfihàn wọn yìí? Those that believe, stand up. If you don't believe, remain still. Ìwọ tí o bá gbàgbọ́ dìde lórí ẹsẹ̀ rẹ, tí o bá ní ìgbàgbọ́ o lè jókòó. Say after me this morning if you are strong. Sọ tẹ̀lé mi láàárọ̀ yìí. Jesus! Son of God! Ọlọ́run, Have mercy on me, I'm a sinner. ṣàánú fún mi ẹlẹ́ṣẹ̀ nínú. Are you praying? Pray the Bẹ́ẹ̀ prayer. ò ń gbàdúrà yìí. Lord have mercy on me. Sọ pé Ọlọ́run ẹ ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú mi. Olúwa ṣàánú mi. Ọlọ́sàn mi mi. Mo ti gbàyàn rí. Mo jalè bí omi lọ. Àyàmọ́kẹ́ sí rọ̀bà. Máa ń tí fóònù dáradára. Sátọ̀ report yourself to God. Let him hear. Bẹ̀rẹ̀ sí fi ẹgbẹ́ rẹ̀ sùn Ọlọ́run kí o sì tọrọ Máa wọ́n yẹ ẹ̀sìn. report màá mi. À ń yẹ ọ̀rọ̀ pẹ̀lú ìka méjì. Ọlọ́run sì. It's from the man's son. Lord have mercy on me. I'm a thief. Olúwa ẹ ṣàánú fún mi ẹlẹ́ṣẹ̀ nínú. I'm a rapist. Máa ń fi bábá àwọn ènìyàn pọ̀. I used to steal people's clothes that they spread to us. Máa ń ká aṣọ àwọ̀lé àwọn ènìyàn lórí I'm a pickpocket. Lord have mercy. Èmi máa ń yọ àpò Ọlọ́run ẹ ṣàánú fún mi. Have mercy. Ọlọ́run ẹ ṣàánú fún mi. I've stolen so many phones and it's Mo so have ti mercy. sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ alágbèéká Olúwa ẹ ṣàánú fún mi. Have mercy on me. Ẹ ṣàánú fún mi. I've abused little children, little girls, small girls. I've raped them. Bábá àwọn ọmọ kéékèèké ọ̀dọ́mọbìnrin kéékèèké ló pọ̀ Olúwa ẹ ṣàánú fún mi. Children that are young enough to be my grandchildren, I've raped them. Àwọn ọmọ tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀dọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ lè tó ọmọ wọn ni mo ti fi bá I'm a wicked man. ẹni búburú. Lord have mercy on me. Ọlọ́run ẹ ṣàánú fún mi. Lord have mercy on me. Olúwa ẹ ṣàánú fún mi. I'm a wicked man. Mo jẹ́ ẹni búburú. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ní àgbà. Say after me, say Lord Jesus. Sọ́tẹ̀ ní ojú Jésù Olúwa. Have mercy on me. Ẹ ṣàánú fún mi. Forgive me my sin. Ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Today, Lónìí, I receive you. mo gbà ọ́. As my Lord and Savior. Gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà mi. Come into my heart now. Ẹ wọnú ọkàn mi rárá yìí. Make me a new man. Ẹ sọ mí di ẹ̀dá ọ̀tun. Rewrite my story. Ẹ tún ìtàn ayé mi kọ. Give me a new name. Ẹ sì fún mi ní orúkọ tuntun. In Jesus' Ní name. orúkọ
have saved me. Bí ẹ ti gbà mí. In Jesus' name. Ní orúkọ Jésù. You are welcome into the kingdom of God. A kí ọ káàbọ̀ sínú ìjọba Ọlọ́run. But I want to tell you something. Ṣùgbọ́n mo fẹ́ sọ ohun kan fún ọ. It is time to go to church. Àkókò tó fún ọ láti máa lọ sílé ìjọsìn. That's the only way, the only place you can see somebody that will help you. Èyí ní ìkànnì ibi tí o ti lè rí olùrànlọ́wọ́ tí ó yóò ràn ọ́ lọ́wọ́. In joint, Ní ibi tí ẹ ti ń kóra yín pọ̀jọ̀ jọpọ̀ sí yìí. the only helper that you get Olùrànlọ́wọ́ kan tí o lè rí. is the one that will buy the next smoke for you. Ó ní ẹni tí yóò ra igbó fún ọ tàbí kó ra ògùn olóró But in fún ọ. church, Ṣùgbọ́n nílé ìjọsìn. you will see people that can help you replan your life. Ó rí àwọn tí wọ́n lè bá ọ ṣe àtúntò ayé rẹ̀. If I did not go to church, Tí èmi kò bá lọ sílé ìjọsìn, I was worse than many of you here. èmi burú jáì ju ọ̀pọ̀lọpọ̀ nínú yín níbí lọ. I mean, worse than many of us here. Pé èmi burú jáì ju ọ̀pọ̀lọpọ̀ nínú yín lọ. It's me going to church, Èmi nígbà tí mo bẹ̀rẹ̀ sí lọ sílé ìjọsìn, hearing the word of God, tí mò ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, and the word changing my life. ó ní ọ̀rọ̀ náà yí ayé mi padà. Then people start to like me. Àwọn ènìyàn wá bẹ̀rẹ̀ sí fẹ́ràn mi. And people start to ask me, what are you interested in? Wọ́n sì bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ mi pé kí ni ohun tí o fẹ́ ṣe gan àti tí o fẹ́. And people started getting interested in what I am interested in. Àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí fẹ́ràn ohun tí mo fẹ́ràn. For instance, Ọ̀kan I was interested in Akala ọkàn mi máa ń fà sí ìlú Àkàlà before some other people got interested. kí àwọn ènìyàn púpọ̀ tó darapọ̀ mọ́ mi. That is how it works. Báwo ni ó ṣe máa ń ṣiṣẹ́? Why are you running from church? Kí ló dé tí ò ń sá jáde nínú ilé ìjọsìn? There is a Redeemed Christian Church of God church very close to you here. Ìjọ ìràpadà kan bẹ ní ìtòsí níbí. How many of you know that? Mélòó nínú wa la mọ ìjọ Kìnìún Ẹ̀yà Júdà? Why can't you just go there this evening Kí ló dé tí ò darapọ̀ mọ́ wọn láti ìrọ̀lẹ́ and ìjọ? start from today? Kí o bẹ̀rẹ̀ láti òní. Then Sunday morning you go there again. Ní àárọ̀ ọjọ́ ìsìn kí o tún darapọ̀ mọ́ wọn. If it's only one shirt and trouser you have, there's no problem. Kò bá tilẹ̀ jẹ́ pé àwọ̀lé kan àti ṣòkòtò kan ni o ní kò sí ìṣòro. Me, I wear one shirt and one trouser for 1.5 years. Èmi wọ àwọ̀lé kan àti ṣòkòtò kan fún ọdún kan àtààbọ̀ gbáko. And I dey wear and go church every day. Mo sì máa ń wọ̀ lọ sílé ìjọsìn bẹ́ẹ̀ ni gbogbo ọjọ́. And I bone my face. I don't care whether you wear jacquard. Wọ́n wà yójú mi sẹ́gbẹ̀ẹ́ kan mi ò fẹ́ mọ irú aṣọ ńlá tí o wọ̀ bí ó ti dára tó. You are not the one that saved me. Ìwọ kọ́ ni o gbà mí là. I did not come to see you. Mi ò sì wá láti wá rí ọ. I came to see Jesus. Mo wá ṣe alábàápàdé pẹ̀lú Jésù ni. So that Jesus will see me Kí Jésù lè rí mi. and know that I'm serious. Kí ó sì mọ̀ pé mo ti ṣetán. That I want to follow him. Pé mo fẹ́ tẹ̀lé ní tòótọ́. That is all. Èyí ni àkórí ohun gbogbo. So start to go to church Bẹ̀rẹ̀ sí ní máa lọ sílé ìjọsìn. so that God will change your life. Kí Ọlọ́run kí ó lè yí ayé rẹ̀ padà. How will God change your life? Báwo ni Ọlọ́run ṣe lè yí ayé rẹ̀ padà? Have you ever seen God before? Ǹjẹ́ o ti rí Ọlọ́run rí? When God wants to change a man's life, Tí Ọlọ́run bá ṣetán láti yí ayé ẹnìkan padà, He will use other men to change. yóò lo àwọn ènìyàn bíi tirẹ̀ láti fi ṣe àtúnṣe ayé rẹ̀. Such men are not in the joint. Àwọn irúfẹ́ ènìyàn báyìí kò sí nínú ìpéjọpọ̀ àwọn ọmọ burúkú. It's wicked people that are in the joint. Àwọn ènìyàn búburú ni ó ń bẹ ní gbogbo ìpéjọpọ̀ àti agbègbè ibi tí ẹ kóra yín jọ pọ̀ sí ní Àkàlà yìí. You only find good people in the church. Ibi tí ó ti lè rí àwọn ènìyàn tí ó dára òun ni kí o lọ sílé People ìjọsìn. that will look at you when you are sitting Àwọn ènìyàn tí ó wọ̀ ọ́ níbi tí o jókòó sí, and he will tell his second. tí wọ́n sì wá sọ fún ọ. Tell his second. Tí wọ́n sì sọ fún ẹni tí ó jókòó tì wọ́n. Oh boy, be like say that guy never chop for some days. Ó dàbí ẹni pé arákùnrin yìí kò tí ì jẹun fún bí ọjọ́ mélòó kan. Make we buy food for him. Ẹ jẹ́ ká ra oúnjẹ fún un. For here, Níbí for Akala, nílùú Àkàlà if you never chop for 3 days, tí òbí ò tilẹ̀ jẹun fún bí ọjọ́ mẹ́ta. and you mistakenly put your garri for your back. Tí o tilẹ̀ tó wá gbé gàrí rẹ̀ But for say them know say you never chop for 3 days. pẹ̀lú pé wọ́n mọ̀ pé ebi ń pa ọ́ pé ò jẹun fún bí ọjọ́ mẹ́ta yìí. You know say they go kidnap your garri. Wọ́n ó tún jí gàrí rẹ̀ gbé lọ. Wicked soul, Àwọn ọkàn búburú escape for your life. sáré jáde kí o sá àsálà fún ẹ̀mí rẹ̀. Escape for your life. Sá
àsálà fún ẹ̀mí rẹ. Escape for your life. Sá àsálà fún ọkàn rẹ. In Jesus' name. Amen. Let us go for our food, Father, in Jesus' name. Bàbá wa ọ̀run ní orúkọ Jésù. Bless our food. Ẹ̀yà oúnjẹ wa sí mímọ́. Sanctify it. Ẹ̀yin ìṣètò. Let it nourish our body. Ẹ jẹ́ kó ṣe àǹfààní fún ara wa. Let it become medicinal to our body. Kí ó di oògùn tí ó mú ìlera wá sí àgọ́ ara wa. Let the Holy Spirit pass through to continue to convict us. Kí ẹ̀mí mímọ́ sì gba inú rẹ̀ kọjá láti ṣe àlábàápàdé àti àyípadà ọkàn wa. In Jesus' name. Ní orúkọ Jésù. Somebody shout hallelujah. Hallelujah tí ó lárinrin. Now, rehabilitation for House of Joy. Báyìí o, a fẹ́ fi yé yín pé ilé àtúnṣe ayọ̀. Rehabilitation for House of Joy will be February next year. Àtúnṣe ní ilé àtúnṣe ayọ̀ yóò jẹ́ oṣù tí a dárúkọ yìí nínú ọdún tí ń bọ̀. But sometime around September, we'll come and announce Wellspring's date. Ṣùgbọ́n ní bí oṣù méjì sí àkókò tí a wà yìí, a ó wà láti wá ṣe àfitún fún yín nípa ilé àtúnṣe kejì tí a dárúkọ. So that some of you can go there. Kí ọ̀pọ̀lọpọ̀ nínú yín lè lọ síbẹ̀. But if you have made up your mind that it's House of Joy you want to go, Tí o bá ti wá ṣe ìpinnu pé ilé àtúnṣe ayọ̀ ni ìwọ fẹ́ lọ. from now, Láti àkókò yìí, start to cut down the quantity of bẹ̀rẹ̀ sí ní máa gé àtisọ di kúkúrú gbogbo àwọn ìmúkùmù rẹ̀. so that the Johnson will not be too much. Kí ìta gọ̀ọ̀gọ̀ náà kí ó má bàa lè pọ̀ jọjọ. So that you don't come and break our gates Kí o má bàa lè já ilẹ̀kùn àti fèrèsé wa. because of Johnson Nígbà tí ìmúkùmù bá bẹ̀ sí ṣe ọ́ wèrèwèrè. and break our key door Kí o sì wá já kọ́kọ́rọ́. and fly fence Kí o fo ìgànná. or naked yourself outside. Tàbí kí o bọ́ra rẹ sí ìwòwò níwájú gbogbo You see, ènìyàn. I'm going like this. Kí o sọ pé mo fẹ́ máa lọ ní ìwòwò báyìí. Sorry, I said you cannot go like this. Èmi yóò wá máa sọ fún ọ pé o ò lè lọ bẹ́ẹ̀ You o. did not come here naked. O ò wá síbí láláì wọṣọ. You cannot live here naked. O ò lè lọ ní ìwòwò. Do you want them to think that it's mad people we are picking here? Ṣé o fẹ́ kí àwọn ènìyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí lérò pé àwọn wèrè ní àkójọ ni? Prepare yourself. Bẹ̀rẹ̀ sí ní máa gba ara rẹ ní ìyànjú. As you take your food, Bí o ti wá ń gba oúnjẹ rẹ, go to your house. ẹ máa lọ sí ilé yín. The rain is falling. Òjò rọ̀. The name is falling.